body da shala wa ita ti pe sere ore bojuru wa wa ta body o wa wa ta aje bu gbaje pupo gan body o wa wa ta bodiru wa wa ta o lo fi je bodija bodija ti won so I bodija ise bole kaja muri bodija wa wa ta o bodoja bodija bodiru wa wa ta o body o wa wa ta lo fi je pe ni oni customer o eni oni un sita o ko le ni customer muri o eyan ti oni un ti o ta o ko le ni customer be eni oni un ti ra o ko le lo dina dura eyan ti oni un ti ra o ko le lo dina dura eni oni un ti o ta o ko le lo ni customer at muri tori a fi bo paternity wa o wa fada pata awon fibon paternity wa afada gbata orin ati ilu to ladun la fi gbata afibon paternity wa afada gbata afibon paternity wa afada gbata orin ati ilu to ladun la fi gbata lawon fibon paternity wa afada gbata awon fibon paternity wa afada gbata orin ati ilu to ladun la fi gbata odolusigun ajasilekun clear road eja kuro lona muri alabi tonda omo mayegun fe koja o clear road lo pa ko le leyi o gbona yakilala yato iya leje music and film lo pele ipo alujo nu e tun kile hale kile garaga ewo agbayun odun lenu enikan eyin le fe ti seto weji na orin pelu alujo to mu badie ni si pepe latenu muri alabi tonda mr fuji tutun o ya lauda se bi bari lo fi mi ija re mo gbogbo aye lo mo gba ti bari fi mi ija re mo o ni tori to n ba papo da o muri lowo yi ti bari ti wa ja emi ni mr fuji to ku lo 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 emi ni mr fuji si muri ni mr fuji si are ni ti o ba o tan si be o o tesiwaju fori salaye oro bo se gbosuba fo ba orin saidi osuba pelu wa si olabi pasuma ijoba fuji kafata e tete lo ma mu ti yin o ti jade iya laje music and film number 12 abaku junction aye to rosogun lo n pe to n ta e tun le rira lodo demi atola oluwa lalaba afa lati losodi ali amin ibadan e pe iya laje music and film sori number yi 0803 235 07 89 grab your copy now. Ẹ káàbọ̀ sí Glamour Estate Phase 1 ní Bọ́hùn Ṣìmáwá ní ẹ̀yìn Redeemed Camp. Tí ẹ bá wò ẹ́ rí pé iṣẹ́ ti ń lọ, ọ̀dọ́ wa ò kí ń ṣe igbó rárá. Ibí báyìí bọ́ sígbó, ọ̀hún bọ́ sígbó, kò ń jẹ́ kéèyàn ṣe nǹkan lásìkò ni o. Ẹ máa bọ̀, ẹ wá bá wa do òwò àṣejèrè papọ̀ ní Glamour Properties. Tó bá dẹ̀ jẹ́ pé ilẹ̀ lẹ fẹ́, à nílẹ̀. Kì í ṣe pé ilẹ̀ kékeré o, à ń pè ẹ̀yin o tẹ fẹ́ kọ́lé. Ẹ máa bọ̀ yá bá wa do òwò àṣejèrè papọ̀. Ẹyin tó fẹ́ kọ́ company, ẹ máa bọ̀ yá bá wa do òwò àṣejèrè papọ̀. Ẹyin tó tún ṣe real estate, tẹ́ ẹ̀ ralẹ̀ lọ́wọ́ wa, tẹ́ ẹ tún wá fẹ́ tutà. Ẹyin tó fẹ́ ṣe farm, kò sí ìgbà tẹ́ dé ilé iṣẹ́ wa tí ẹ ní bá wa ń bẹ̀. Ẹ má lọ sọ́dọ̀ 419 o, ẹ má lọ sọ́dọ̀ àwọn ọmọ gbájú ẹ o, kò dẹ̀ sílẹ̀ kankan tí ẹ bá rà lọ́wọ́ wa. Èmi ń sọ fún yín, mò ń fi ọwọ́ sọ̀yà wípé ẹ lè rí wàhálà ọmọ onílẹ̀ rárá. Diamond Properties, àwọn ni properties marketers and properties managers, ìrọ̀rùn lórí afẹ́ra lẹ̀. Diamond Properties, afẹ́ra rẹ̀ afẹ́ṣọ̀wé lẹ̀, ìfòyọ̀sí pẹ̀lú wọn. Báwo lẹ ṣe fẹ́ sí káàkiri Logun State ni àbí Lagos State? Bó bá jẹ́ nínú estate lẹ́yìn fẹ́ ti yín sí, ó ti yá kò sí wàhálà, ìfọ̀kànbalẹ̀ ló bá dé. Diamond Estate wà káàkiri tẹ́ ẹ lè ralẹ̀ nínú ẹ̀. Diamond Estate Phase 1 wà ní Bond lẹ́yìn Redeemed Camp. Diamond Estate Phase 2 wà ní Ọ̀fadà Adéwọ̀lú. Phase 3 wà ní Ayétoro beside RCCJU Center along Lagos Ibadan Expressway. Bẹ́yìn bá wa fẹ́ bí ẹ land, tẹ́ ò fẹ́ ti yín nínú estate kò sí wàhálà o. Ẹ kàn sí Glamour Properties, ẹ̀yin land dealers tẹ́ ẹ fẹ́ ní acres. Ẹ̀yin náà ẹ bá wọn dòwòpọ̀ fún àràtúntà ilẹ̀. Gbogbo ìwé lórí ilẹ̀ yín ló máa pé pérépéré ìfọ̀yọ̀sí. Ó yà ẹ fi owó sórí ohun tó dáa lónìí, kẹ́yìn náà donílẹ̀ donílé. Ẹ fẹ́ san díẹ̀díẹ̀ ni, abẹ́ ẹ fẹ́ san lẹ́ẹ̀kan. Ẹ pè káàjọ dúnàdúrà. Olú iléeṣẹ́ Glamour Properties wà ní kìlómítà 36 Lagos Ibadan Expressway, Ọ̀nkùtì bus stop, Ìbàfò, Ogun State. Ẹ pè wọ́n sórí 0803-311-4331 àti 081-020-77522. Glamour Properties, invest today for your better tomorrow. Alágọ́ alágọ́, wọ́n ń sọ̀fọ̀ alágọ́ alágọ́, ṣe bẹ́ẹ̀ fún ọlọ́run ni.
Boya CD party wa to clear to mole dada ti ko nse gba gudu ile ise Mickey studio na tin se o Mickey studio lagba olohun okay ni eye n fohun okay le ma lo Mickey studio ohun ni ke ma wo babe itoni Mickey studio always on top Mickey studio tin ya se tipe so oju ni won kin se ayimo foloko Mickey studio e ku se opono Mickey Studios e ma ni goga e ma ni lo siwaju a ma ri yin ba e se mu dupe ko thank you na la uli udatun fi kulina ibatun Akulu fi kuli kali asbiya lao Olong wabani shempami Uri ni nungbobo yishuru Ni nungbobo ka Ni nungbobo ka Ni nungbobo ka Di yama lolon to mi alabia demola Demola la kojoryo
olufimo emi na ni Saidi emi na ni Nobi Google emi na ni Saidi emi na ni The Firefox emi na ni Saidi emi na ni The Mozilla emi na ni Saidi emi na ni As I dey do all my things in my way I'm turning my fans and they gbadun my style I'm changing my music dynamically They couldn't believe olufimo si ni olufimo emi na ni Eminani, Nabi Google, Eminani, Saidi, Eminani, The Firefox, Eminani, Saidi, Eminani, The Mozilla, Eminani, Saidi, Eminani. Tori oro ti mo so ki otupa o to de o ye ki so bi won se se girigiri leyin otupa wole be won se girigiri leyin wo na lekan mo mo so o toro fun otupa Said woju mi nbi e fe woju mi wo giri dawe yan se leyin e ngba to nbe ni tawakkal ala maulaka ngba to olohun gbe o saye kan ni won se giri giri leyin re o ni ma pada si iwuro tawakkal ala maulaka oye o bayi mo soro yo ba debe ni lekan yo bayi se yan re e kan ri won ti won fo leyin yen je n pariwo yen je n pariwo olohun ma je o yegere bo ba yegere ni ri won mo omo yi lo gbe wa debi nti mo wa ntoro lodo gbogbo yin papa julo eyin te joga fun pazuma ozupa e ba nduo segbe re e mu saarin ajanaku dakun mo de mu wa saarin ma ajina mo bo lodo ma bo seri omo yi ngba to wa sodo mi o lohun fe lunch Mr. Fuji lọse to nbo ogbekele ni kankan ogbekele ọlọrun ogbekele yin oga re o e wa ba ngbe egbe laruge ara ona ti o fi ma je eyan nanu ara ona ti o fi je eyan ti o si ni gbagbe yin lai lai olohun fe ma je Mr. Fuji mi o mo pe eyan ma je Mr. Fuji mo se bi Fuji ni ere ten se gan o ma je Mr. ti e bi awon ti ala nje baba adini so lo bi adini ni ya adini so lo bi adini ni olohun o wola nabi wa muhammad mo ro pe barista ni onje mi sa fuji tele o na wa nbo olohun si ase ilu kan na lo pelu saidi ti wa saidi si ti dosu pa nti e o ko won ma je mi sa fuji ogoke o amen ogoke o ti goke tawon eleyi o o goke to won o wọn náà wo kun Saidi o. tọba kọ amen tọba bi. ẹ má pa múrí tọ́ndà yìí ẹ má nà múrí tọ́ndà pa ẹ má wo múrí tọ́ndà pa rọ mọ bàbá ẹni ọmọ ọmọ sí ẹni ẹni tí mo bá ṣe wò. Ko dari jimi ko ba jokunrin ko dari jimi ko ba jokunrin ko dari jimi ko da bo ba somode ko dari jimi ko ba jagaragba ni kini mo ta fe gba laji murin soki tori ya ti laba Why you know, like you go, so
tu rodu ile ya le mi ge mi washa jati fayu na bi oko e mo ko ton ta maluna ya muri ina ni mota daju daju iku o le di te firu na mi ni alaji wa nbe yo mi ni on sa fu fayu na mu la ki ku olohun so yi pe amuku pade yin lojo kan sumo tu rodu ile ya le mi ge bi washa jati awa daye pada ti ku olohun oba to ni konkon ko to ni gbangba fayu na bi oko bi mo ko ton ta maluna ama wa fun yin ni ro gbogbo te igbele aye yin se o ma se ile o eniyan alaji muri o ni e ma ba ndaro re o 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 ye ti mo gbo pe mama muri rorun mama muri rorun ni mo to ni gbagbo ninu gbolohun bari ti de te da ma so be ni afa e barorun wani ye ye ise ise poton oju orun losun e di kodide kaka ki won ti mama so wi pe ye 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 ma ba ndarore o e ma ba ndarore o e ma ba ndarore o Mama, Officinali, you know, Wa anta gadaa amma banaita tasiru turabu min turabi ala turabi Wa ma fakhru turabi ala turabi laqad mata khayru al-alamin Muhammadun فمن ذا الذي يبقى سوى لا إله ولا فمن ذا الذي يبقى سوى لا إله ولا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الذي خلق الموت والحياة والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان
إلى يوم الدين وبعد. صلى الله عليه وسلم. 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 أدوب فلان. الحمد لله. أجادوب رادا. الحمد لله. الحمد لله رب العالمين. نيكا بيجا سابيجا وا كاني كوفيتي كوياليتي بي يو يكاتي ما لو الكياما مروكي إجاتيو سلمبة ونيماني كيكيري يو سواسيما bobo wa yin awa ko jo ni bi bayi ni bayi leni mi an ba wa bi wa le re pe nitori ta la fi wa a so pe nitori mama to bo sal kiyama ni awa mo bi ka pe olohun o se nto danu ni abo se ti oda ewo le ko se na jama ولا فاعل للخير وشر غير ولا فاعل للخير وشر غير ومن أدب لسنا لأنا سبو شر ومن أدب لسنا لأنا سبو شر باتوا سنتو سي أتوا دوري جو كومبيا نيا دو بفولو أتنتو سي دانا ori bi oba da ani dupe wa ma misli wa aina yakunu misli oni se be o na lo si ni ta lore ti bo nti wa ma misli wa ma misli kan ba wonu agbo yi ti a wa nki ti awon eyan wa nso pe payan payan nu obo la se mo wo na wa ma misli e se rolohun payan payan wa ma misli awa tu wa kora wa jo awa la wa dupe wa ma misli wa aina yakunu misli Tani mo fe jo tani tani ta lo fe se bi temi wa ma mi fili ta lo le ma pa yan ta lo le ma mu yan waye wa aina yakunu mi fili ta lo le da nkan ru ko fi tun kan je ma mi fili ta lo le da nkan ru ti o daru nanu en kan kan o si ni bere lowo ma mi fili ta lo le pa yan te nikan o ni bere lowo wa aina yakunu mifili alole pa yan ti o so lopa ti o bere lowo e pe wa je to pa wa aina yakunu mifili alole ta lo le se bi temi wa aina tarau fatilubuni tajidini wa aina tarau fatilubuni tajidini adupe fọlọrun o adalimojudu fatilubuni tajidini adalimojudu fatilubuni tajidini wa irumutasiwa fala tajidini وَإِنْ مُتَا سُوَايَ وَلَوْ تَجِدِنِي أَكِي بُبُو جَمَعَ لَا پَاپَا
Olorun yo wala nabi wa Muhammad. Allahu alayhi. Yo ko ata jo nbi loni ko ni se ni balejo aburu fun wa. Amin. Ola ti to bi anab Muhammad. E je adide fo Olorun ka ti awon asura kan fun mama. Gbogbo eni oba wa nitori ti mama ko dide. Ko ba je pe nti an se lo nje lo wa je joko. Joko won je ti e na laipe. Won je ti e na ko ni koda ko le jina. Ko le jina. Ko le jina. Ko le jina. Aba ti po to yi ku kan ni kan nu wa. Mama mama pe ke se mi. Ke se mi na. Won gbo. Ke se mi. Emi so ti mi. Eyin si wa mi so se. Baba ke se mi. Allahu akbar. Allahu akbar. Eje ki a se ina anza na u meta. Ki a se kuli hu ala u marun. Kafi atahiyatu lillah. Kafi sileyin. Madalla. Baba n se se daada nitori o ti fe kan o. Allah. Bo baba wa se pelu ogo Olorun ati leyin Annab Muhammad sallallahu alaihi wasallam ba ku laye won o ti bo won bi an ba pe e ke won o ke fun won na sugbon bo ba ke bero ba po kero to mewo aru awa ta wa nbi bi an ba se kuli wu Allah we nikan kan wo ni ke sugbon wa se fun mama e ka le ba se fun won na bo ba si ma Allahu akbar kuli hu Allah marun la si atahiyatu lillah un la fi gbeyin ina zanu meta waju ke dada bo ba ma ba won to nke sami ma lojo bismillahir rahmanir rahim inna anzalnahu fi laylatil qadr wama adraka ma laylatul qadr laylatul qadr khayrun min alf shahr تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلاما هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد حتى هي لله الزاكيات لله الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين آمين يا جوكو أي تاغبي جوكو يين اونيكالكو وانا كاتيلا كاريجا كونكوكان النبي ومحمد oni be yan ba nse la kari ya kun jojumo won ton won ni teteku manjo ti oba ku laye ko ni ranti ke e je aketo ni ka mo pa ni ku loni olorun ran wa leti lola bi ogun odun ogbon odun adota odun ogbon ogorun odun meji odun abeyan loto بسم الله رسول من أنفسكم عزيز عليه ما عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم آمين بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الموت حق الموت حق وانتم يا كريمون الموت حق وانتم لا الموت حق الموت حق ẹnjẹ bi sere o alimatu hakko ododo ni ku o alimatu hakko fari kan ko si fuku alimatu hakko iya lo eni kokan wa na pada lo be alimatu hakko eni kan lori gbogbo wa la reyin mama yi awon eni kan won reyin ti wa na alimatu hakko Olorun ni ododo ni ku wa antum lahu karihu na gbogbo yin le ko e fe ku abi
ngba mo so le kan mo ni iku kenikan laarin wa sugbon mo je ri pe ki se mi gbogbo yin na le wa wi be wa antun lahu qari wa ni gbogbo yin le ko e ko iku e ni fe ku iku ti koja ka wa kora wajo ka to ko ka ko la waju ka to mi si wa gbe wo lo gbe o de bi won ma nsoro ku ni konti muri ba to jombi bayi loni atawon ebi mama gbogbo nti an ba to jombi lo nitori pa won na ti ba won enikan jeru je ku je be ri lawon na fi ko je ku je kale wa antum lahu karihu awada iku e sawada eni o lo ya ri manu be ba lala te pe ri bi kan o nko lori ya wa antum lahu karihu kanili awon ba ile awon daru eje a lo soju ori baba wa ka lo se pe kini nbe nbe e tu wo ko si nkan kan nbe ma olorun ni iku e ke se nta fi sawada gbogbo wa yi lati wa so ku da wada e ri pe royan royan wa yi bi eni pa wada ni awada ni to je ke bo ba dide na ro bi ni se to ba na won a to lule wi bayi o re ni kankan manu iwo loku to rira re se nkan ta wa ma fi sawada ni e I think who's our dad? I don't go back with them about the Biolok where you can woman, the war or war on your war, put down and one meal, Nick here and one bed. Did you want to lie here saying, go any more money? What do my demand? I'll move to have. Ododo ni ku o ka se jo mejo foku ko sinu seri a ka se jo meta foku o sinu seri a ko sa ko le kankan fun ka so godi ojo foku ko sinu akole awon ti won ni ma awon ti olohun fi oye ye awon ni won create e awon ni awon ni facilitate ojo ta nlo won yi kale aha almautu haqqun ma sha Allah almautu haqqun almautu haqqun ododo ni ku almautu haqqun ona yen si ni ku lori gbogbo wa almautu haqqun ki la se le bi aye baje de loni bo ba ipa ti wo waju olohun olohun ba le fi han wa irun ta ki to se dede awe ta gba to se dede anu ta se to se dede oro olohun ta so ta bayo nu e pade o nbi agbesa anu eyan tolohun ni a o ti be sori re bo ba ye ko lohun ba le fi han wa ni kin lo ku laye ta n wa o ye ka tete ma pada lo ka ma ba ba gbo eje ka ma tun be ta se tele tele je alimatu haqqun iku e se ke sawada alimatu haqqun ni wa antum lahu qarihun wa antum lahu qarihun opo yin e si fe ku iku na la wa iku na ni mama ku abi iku gbogbo wa la waye ta ku iku ti mama ni mama ti ku e wa gbogbo wa ba se kojo o e ko e fe ku e ti gbagbe ni yudrikikum al-mautu gbogbo bi e ba lo laye iku o le yin ba nbe
ilé alájà mẹ́ẹ̀dọ́gbọ̀n ni ẹ máa gbé ilé oní 70 story 100 story 200 story tí wọ́n kọ́ ní sin ilẹ̀ amẹ́ríkà kọ́ ní gbogbo àwọn ìlú wa gbé ayé káàkiri ẹ lọ ọbẹ̀ ẹ lọ dúró bẹ yòdìrí kíkún mọ̀ lọ. mana amina sọ́lá ọ̀dọ́ kàmí wà ó sáwà wà mú mi nù. Dídé tá a ṣàdúrà fún màmá yẹn ọwọ́ ń tá a níládá lórí ẹ̀ lùkùn tá a níládá lórí ẹ̀ nílùú ìjókòó yìí nù gbogbo ń tẹ́wọ́ bákùtà bá ń ṣe bí ẹ̀ṣẹ̀ ni. Máyínà Amílà sọ́ọ̀lẹ̀ àmì dákà mí ní àwòsà wà ó wà mú mi nù. Ààrẹ ni kankan pé lólùgbàgbọ́ òdodo mọ́ adọ́dọ̀ àwọn àfọ́ àwọn fẹ́ẹ̀lì adọ́dọ̀ àwọn aláṣẹ ìlú wọn fẹ́ẹ̀lì adọ́dọ̀ àwọn ọba tá a ní wọn ó kó gbogbo olújọ àwọn náà fẹ́ẹ̀lì. Máyínà Amílà sọ́ọ̀lẹ̀ àmì dákà mí ní àwòsà. Ọlọ́run lẹ́ni ó ti ẹni ó hùwárí ẹni ó ti ṣe ẹrẹ bí àwọn àyá pẹ̀lú bàbá tó lọ yìí àwọn ẹnìkan láre pé ní múmi ní òdòdó. Wúwá mú mi nù. Àwọn ọ̀pá kan pọ̀ mọ́ kan. Wúwá mú mi nù. Mo lu jìbìtì rí. Wúwá mú mi nù. Àwọn ẹnìkan ni àwọn ni àwọn ẹnìkan ni. Wúwá mú mi nù. Ọ̀pá lọ rí. Wúwá mú mi nù. Ògùn ìbànújẹ́ bọ́mọ ni kejì rí. Wà ó wà mú mi nù. Ògùn ọwọ́ tá a wá bí báyìí ni ìbànújẹ́ ń bẹ lọ́wọ́ tá a lè fún yàn. Mẹ́ni Amina sọ́lá òbí dọ́kà mi ní àwòsà. Wà ó wà mú mi nù. Ọlọ́run láwọn ẹ̀yìn ààrẹ tó kù láyé ẹni tó ṣiṣẹ́ rẹ lọ́kùnrin àbí lóbìnrin. Fọlá náà yíyá jẹ́ ohun àyà. Àwọn bàbá tí a ń kú yìí wọn ọ̀bọ tàǹjọ kan wọn sọ pé kó lowó ṣe wá wọn tó báyìí rí o. Màmá tó kú yìí ọ̀mà pọ̀pọ̀ màmá tó kú yìí kọ̀ mà owó wọn ni àbọ̀ pọ̀. Bí ẹ ṣe ń gbàgbé ṣe ayé wọn bọ̀ náà ni wọn ò kọjá ayé wọn ò ṣe ń tágbára wọn ò ká. Fọlá náà yíyá jẹ́ ohun àyà tó tọ́lẹ́ ìbàtà. Wàlá náà jí ti yá jẹ́ ohun àjọ ohun tí àhásá ti máa ká lóyá àmàlú náà. Wàlá náà jí ti yá jẹ́ ohun àjọ ohun tí àhásá ti máa ká lóyá àmàlú náà. Ọlọ́run ní gbogbo yín lẹ kọ ikú ibẹ̀ ti kọ yóò sì lè yín bá. Àlìmọ́tò àkọ́. Wà á ń tún lahó kárí hóòrí ẹ̀kọ́. Wà á tún lahó kárí hóòrí ẹ̀kọ́. Gbogbo ń tọ́ ṣẹlẹ̀ bó kú bá kú báyìí, a gbọ́dọ̀ ẹ̀sà ti ṣàdúrà fòkù. Òjíṣẹ́ ńlá Mahama fúnra rẹ̀ lóye tó kọ́ mọ̀ jù lẹ́nu àwọn àfa àwọn ní ànẹ́bí sọ pé rí àmú àmú wá takún bìdù wá yí wá sádàkà. Ṣé sádàkà láfi ráìsì jẹ́ ẹ̀sìn ń bì í ṣe? Wọ́n mọ̀ ọ́. Ṣé sádàkà láàmàlà? Ara sádàkà náà làmàlà. Sáwa lè tò ká máa gbà á. Gbọ́ ẹ pé wọ́n á máa tò gba sádàkà ni. Aláhùn àkùbàrù.
alimoto hako ni ayeta wa imuri mo fe ko ma murtada bo si gbangba aye yi mo woju le mo wo n to le sele baba se wa si kan ta ba lo awon egbe ene gbogbo yin edide wa aye won da aye awon ni wa mi won are ejoko ti awon alejo ejoko gbangba mi ejoko gbangba mi ejoko gbangba mi eyin ni eyin eyin ni eyin lele eyin ni ya le ku tan te wa reru ese te ma wa fi pelu eru ese ejoko nbi emi na ni ya to kuri mo ni baba to kuri aha aha mo gbo mo na fa to ku amara sala mo wa lo mo to ku ni awonfa iku mama yi iku albarika ni alaja maryam iku albarika ni eyin te wa joma e ma koja aye yin waju olohun o e ma koja aye yin waju olohun gbogbo gbaju mo te ba pe eni ta lo so yin da be Allah won ogbo ta ni Allah gbaju mo te ba pe eni olohun lo so yin da be iya kan da gbaju mama to bi yin lo ti ore eyan kankan gbe sin ko ro ma kankan awon ara adugo ni agbe sin pe ngba awon omo re ba de omo e ba de a so pa ti bo mele ku ya ta wa ba ku malakul maut alladhi ukila bikum olohun ni mo se ti eyin eyan Kulia tawa fakun. You are never so small, but you tawa fakun, malakul maut. Kulia tawa fakun, malakul maut. Lebi ukila biko. Allah, you are never the one, my good job, I want to be seen when I run. Kulia tawa fakun. Ni ayajo ojo ni lati jejo ti mama ti wole ayajo ojo ni ni mama wu yo wu kan oke sare yo si be gbogbo mi ti nbe lara yo ma se yala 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 awon din wa setan awon ira setan gbogbo nti sele seda bo ba di jo kejo nu la fi leto ati sadua le ni ah ojo ni e sojo te eyan ma jenu yan tanya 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 to ma ti bi eni kan ko lu ah ah ku ta wa ta wa fa ku wa la kun ma ti la bi wo la bi ko wo ya re ni owo baba re ni o fi wa wu obe o mi ara re nda ya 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 awon adin wa bere si si se eleyun lo ma jeun si kuni ata wa fa ku bala kun maut le bi wo kila bi ko bo ba di ogoji ojo won ni atun sadua kini a fi ni sadua Ya tawafaku
gbogbo egba bomi lo ile na tori jehu na odo mi le nbo odo mi odo mi o tun wa o olohun tun wa o lu agbara re wa ni ile ina odo wa odo wa odo wa olohun odo wa olohun le nbo e gba bi kankan lo Duma ilena turja una ate yan gbodo wi be bori re o ba daru ngba to ba nwa buru kan lo o le so pe gbogbo wa la nwa gbogbo wa ko iwo lo nlu ti e duro to Duma ilena turja una olodo emi olohun le npada abo o ba wa le be ogoji ojo gbogbo adi dede ogoji ojo omi tomi to nbe laro oku ti tan le le tele ile be o ti gbe yo ti gbe male yo wa ku skeleton egun nikan ni oku ego bo wa di ogoji ojo baba wa denu sare a wa ba pe gbogbo isan to so egun po mara won gbogbo e ni oja njo na ori oja bo lorun oja bo ori oja bo lorun apa oja bo e gbogbo awon owo ika ewo ka ese ika gbo owo gbogbo e oja bo sile loko okan ko gbodo ku kankan lodidi mo kan ko ni so mara won mo baba ran tin ti o sele so ku ta nse yi bo ba di rugba na ka sadua Kulli atarafakum Malakul ma Malakul mawti Lladhi Wukila abikum Kukontan seleni Wallahi ni tori Kwe baba to bi muri genyare Ya to bi muri genyare Ona la vira wakoda Muri kwa lokwe wa olon lokwe wabi Kulli atarafakum Malakul mawti Lladhi Ko o ma loku o to wa pe ba bi an ba pe wa oni kaluku wa na la ni se wa lo wa ni bi an lo a si ni ntan se gumba ile na turja una gumba ile na turja Olodun awo Olorun le nbo e wa e pade e wa jabo afi zaman Umar radiyallahu ta'ala ilayna turja'un mbo ilayna turja'un Olorun de yin jete nwa kire aye alegbe nrohun ori ufon kini kan se enti opa o nbe lara re je gbogbo e to nda ko ri pa yan Allah pariwo olodun jama go go re mejeji o ki o fi pariwo olodun to se dare allah akbar abo lelo mi ni o ya tun gbowo mejeji o ki o fi pariwo olodun mo ni a pariwo olodun wa nda o to tun an so olodun le labele abele abele eni ti o pa o en to ni o to ni o debi eni to le to nju o ma jeun ti o ti pe o ma jeun ma njo kan njo o kan lo je lo ni je mi ma Masha Allah thumma Awon baba to ku iya to ku Olorun ni ki se ri o wa lowo won Eyin awon eyan re bi ti ri ni Eyin awon eyan re bi ti ri ni ebi gbogbo ero na lo pe yi ara won ti o ma tele garagara ti won ma ti te toju won ma pon won ti o ma pon won ti o ni dolo mo ero awon ni a ma po mi oku elomi bayi awon ti o dolo mo rara won ni eni la afo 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 yo funfun le ni a mu kini kan so ti ati mori ateyin omo loku to ku eyin egbon re eyin aburo re eyin anti e mi an ba mu ti mbi bayi olohun oje yin ya o alladhina yuhalibuna an amrihi te
pe wa fun ni pe ka wa sadua foku o bi an ba pada wa mu tin bi ba e jiya a tu je la ye e je la bi tin na tu a yu zi ba o a da gun afi eni oba po ti lo nfe mu e pe o lo bomi ko lo mu sugbon pe ore mi ni agba agboro ma re nte o ti an lorun o be bai te bai mu ti pere faliazar emi o mu ti pere ni bi bayi ope ti o lo ba mama faliazar o ni ona jise fun mama faliazar awon oku awon eni olohun ki se bi agbehu abaje faliazar Ba ni bi an ba ku eriko tin te se mi oku won ti o to lo lorun. Ba te ya we faliya sallallahu alaihi wa sallam tuziba o fitna to yuziba o azabun azim faliya Ata ama ani dunia.
o si ri ran o ori ran ori ran o o je duro lana ejuma to ba nbo o wa ta ba sin o atama ni dunia o foju ni وتجعل ما فيها وأنت خبير وتصبح تبنيها فأنت خالد وتصبح تبنيها فأنت خالد ledu bi eni ko ni ku ma wa tu se bi o tabuni ha o nge di aye o ngo ngbe awon to npo girigiri yen su ese yin le eyin egbe PFC ololu fe paso wonder for all the bad Turabu min turabi, turabu min turabi, turabu min turabi, turabu min turabi.
ربي وما فخر التراب على تراب تراب ipe to jade lati nu ipe lo je turabu mi turabi la turabi Wa sunna sabi fi libaiti agariko awan tori fidao ti mama wa ma
Maryam. Ala aja wa Maryam. Won se fida wo na. Ala tatu ya papa. Zamana badaka tibihi. Ala khatu ya boko Masha Allah zamana badaka tibihi awon mejeji tan se fidawu fun leni ati se boko atuntun se leni awan se fun yawo e won be laarin wa ala khatu ya boko emi oro kan gun sinu zamana badaka tibihi won gbe we wa do re pe oba ni recommend lagbaja ko no de yan o wa ni no wa le fowo si ru we ru eleyan ma fowo si oba to da ni o fowo si ala khatu yabqa zamana badaka tibihi won ni o so nipa eyan go gbe be ni re aburu lo so nipa re nto so nbe nle eni kankan o ni wati wakati bunde khati tahta al ardi madfuno nyo ta wo inu sare re ta ni ba o nbe ma a ni begun re nbe ma a ni begun re nibe ma nyo ta ba wo nu sare re ta begun re nbe ma oro to si so le ati nto ko le yo si ma sise alifi ya buko zamana bada failihi ise bu lo ma se ni ise re lo ma se ni eyan lo ma ba lo ko je ni ya buko iran yoba oda iran yoba aye se eyan re eyan re agba gbogbo ran ni mo ti ba se yoba lo buruju gbogbo ntin da run ni ede lo ni yoba ni an da si ni be bo waju a si ni fe bo teyin ani la wa wa la ma wa dara waju a ma deru eyin ru ali fi ilu ye bo ko ise yo jo ba da fa ili hi ma sha Allah ẹnu yoruba náà láti gbọ́gbọ́ pé buhari kú ẹni kó lò sí lẹ́yìn yoruba yìí ẹ̀yin èrò nǹkan rẹ̀ èrò òyìn láyé yìí alẹ́kọ́lù yẹ púpọ̀ èrò nǹkan èrò òyìn rí zamana bada kọ ìrìhì máṣe àwọn wàkọ ìlú mi kọ ní tààtà lálẹ àrùn tí mà ní fún àwọn náà ni ẹ ń sọ lórí rédíò ẹ ń bèrè ẹ buhari bó sọ wà lálàáfíà ni ẹni tó jẹ kó ti kú wọn wọn dì sí fún wa wọn ń tẹ kínní kan ọdọkùn máa sọ ayọkùn mọ kẹbìtà àmì kí ló kọ wéèrè ni ọ ni wéèrè ni ọ ni wéèrè ni ọ ni wéèrè ni ọ ni ebi wọlọ yẹ kó o kú. Ọmọ mi Abdulwasi Fasuma yìí ọlọ́run oníjọ ọmọ padà sí ibúrú. Láwọn èèyàn bá ń ṣe girigirigirigiri lẹ́yìn rẹ̀ máa fọwọ́ sọ fún abí ẹ̀tún ẹ̀yìn ẹ̀tún ẹ̀yìn. Aburú kan tó bá tẹ̀lé tí wọn ò ní bí ọmọ wọn ò ní dọ́dọ̀ rẹ mọ́ àwọn wèrè wọn ò ní dọ́dọ̀ ẹ mọ́ wọn láì tàlà wọn ò ní dọ́dọ̀ rẹ mọ́ ni mo sọ. Ẹni bí ni wọn wọn gbé ọgẹ gẹgẹ gẹgẹ àgbọn wọn àgbà bá sì sọ ọmọ lẹ. Àlẹ́ ti nínú àbúkú ọ̀sọ̀tà ọ̀hún àdàfọ̀ àìní yìí. Lórílẹ̀-èdè lónìí ni èso tá a fa àkàkà ń gé èsì ìṣọ̀rí àfa àkàkà. Gbogbo èèyàn lọ́mọlé mi wà láì wọ̀n ọmọlé àfa àkàkà. Sájì àjọ wáyé ni yájọ máa ṣe tiẹ̀ lọ kémi náà ṣe tèmi náà lọ káwé èrè tá a jẹ nbẹ láyé èrè tá a jẹ láìkí hámà kí n lọkàn ọmọ sáyẹ fún mọ kábí bẹbẹ hámìrì. Àwọn náà ní ẹgbẹ́ buhari ó ti fẹ́ kúta ó ti fẹ́ ṣe kẹ́ríkà tá wọ́n sàmẹ́símẹ́ ti ikú rẹ wọ́n ṣe kẹ́ríkà ju ẹ ètò òfin kúrò òkú buhari ikú rẹ ni wọ́n gbòòrò. Nà ìbùsùn bàbá wàlẹ̀ àìkùnfìnà. Wà bá Lísà bá nínú àìkùnfìnà. Wà bá Lísà bá nínú àìkùnfìnà.
وانا حجوز الزمان بغير زنبي ولو نطق الزمان لنا أجانا وليس الذهب يأكل لما مذهب وليس أحدكم بعد خيانا وما فسد السماء